ni de gbo mu lenu re ni sori en tin si o ede on ede of ni se lori re ma gbo so wa re to wa duty le ni baba were ni o a fi be small doctor e kan gun speaker ka ki lopolo re ti e ba se ko ba ya were se o yi woju ara ni o wa wa bi on soro si mi jeje mi mu bruton soro si mi o lo si ori bi iyale aya lo na ngba ti olodun fa won yan di se bi digiri ni fun o re idi re idi re lori bi oniga ko ri buku ko mi were idi re idiri bi onigba we o ni kure